lábẹ́ igi òroǹbó, níbẹ̀ ẹgbẹ́ ṣí ẹ wá, inú wa dùn, ara wa yá gágá, lábẹ́ igi òroǹbó. Alẹ́ o, ọmọ ṣùkú mi náà bẹ́ẹ̀ gan pẹ́ ọjọ́ kan pẹ̀lú. Òwe ó ṣe ẹṣin ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ òwe ṣe ẹṣin òwe yìí. Lọ́rọ̀ bá sọ kọ́nà òwe òun ẹ̀ mú fẹ́ràn yín. Àwọn bá wá yé wa náyé àtijọ́ àti náyé dáì gan-an, hàn ká lo òwe láti mú kó ayé ọgbọ́n, hàn ká lo òwe láti mú ṣí ayé tí, hàn ká mú òwe gba ayé náà mọ̀ràn, hàn ká pa òwe ayé lè mọ ògbésẹ̀ ní àgbé. Níbẹ̀ yìí o, a gbé òwe Yorùbá mẹ́rin gò bí n bẹ́ ṣe sọ́nà èdè Leluji màkàtúmọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Òwe ọ̀kẹ́nẹ́ ń yaba bò èwe nú yìí, it's what is covered up that gets respected. Kí ìtumọ̀ ẹ̀ ní ti ìmúra síbẹ̀, táwọn ni ó bá jáde ló bora ẹ̀ dáadáa lè jáde ní ìhòòhò. Èwe nú yìí ọ̀ní bá jáde ní ìhòòhò ẹranko láẹ̀ àrífín. Lọ́nà kejì ó lọ ibẹ̀ nù ní, ó lọ ibẹ̀ nù la, ó lọ ibẹ̀ nù tún la, lójoojúmọ́ yẹn rí ẹ níbẹ̀ yín lóògùn bá yá uyì yẹn mú ẹ ó máa tán kẹ̀ ọ́ní náà ìwà kàbùkù. Báyìí dọ̀ka ṣe jẹ́jẹ́jẹ́ náà dọ̀ ayé dédé dá má bá kàbùkù. Òwe kejì lágbára mọ̀mẹ́rò bàbá ọ̀lẹ. Being strong without wisdom is the height of laziness. Ọ̀ni ò fi ń gbá dé mú ọgbọ́n lò ọ̀lẹ́yìn dédé òun ibẹ̀ kẹ́ṣẹ́ kà ní nítumọ̀ ọ̀ni bẹ́ ṣuṣẹ́ bẹ́ẹ̀ dé mú agbára kìtàkìtà dé mú ṣe àmọ́ dé mú ọpọlọ sí un ó ṣẹ́ ní nèrè yóò nítumọ̀ àmọ́ ni ó bá ná gbá ló tún yá ọpọlọ kún un òun bá ṣe ó máa nítumọ̀. Òwe kẹta amúróyanró ìdóró tán amúkàsànkà èdìkàtàn bọ̀ ọ̀rọ̀. Do not repay evil with evil. Forgive and move on. Òwe kẹrin yóò parí ẹ̀. Pípé apé sìnkú dábàgò láìsàn bẹ́ẹ̀ ní kú. If we had gathered to attend to the sick as we gathered at the funeral, the sick would not have died. Tó bá ṣe fọ̀fin ní gan nínú ìdó bẹ̀rẹ̀ sí ṣàìsàn yìí láti yá péjọ láti yá tọ́jú ẹ̀ mọ̀ ní kú. Àǹdàkà ṣeun náà àsìkò yóò tán àti náà àsìkò yóò yẹ. Èsì gíun nìde báyìí ní ìtumọ̀ mọ́ òun àìṣàkàṣe. Ọ̀nà ìmú ẹ̀bẹ̀ ní gíbe yẹlíyẹyẹ àti babalí babadọ́gá yẹ ẹ̀mọ̀ tọ́jú ẹ̀. Àmọ́ ògùn báyìí kú tàn sẹ́ ọlú mẹ́wàá ọwọ́ abẹ̀ sí ní kápá amúlípọ̀ tí àwọn ọ̀nà lóka. Tó bá yìí fi gùn gáyé àti yá tọ́jú ẹ̀ ó dáa rí bẹ́ẹ̀ ẹ̀dá súre ń wọ̀n yín àdáka ṣeun dédé náà sì kò. Ọ̀nì mi ìbẹ́ tí pa ìwo àrànmọ́wọ́ náà ti jọ yìí wẹ̀ ṣe ní gidede ẹ bá ìṣẹ̀ ìdojúrú ní túmọ̀ mọ́ ìgbà ni mi ìṣẹ̀ fòfin ó yá ká wa bẹ́yìn ní túmọ̀ o àdáka ṣeun dédé ní àsìkò yóò yẹ àti ní àsìkò yóò tọ́. Òwe mẹ́rin mú wá nù ní èèyàn yín yò kí ẹ̀kọ́ yẹn kọ́ nínú dédé òwe yìí àkọsíbẹ̀.